ma mú àgbà fún gbogbo ẹnugbó bẹ́ẹ̀ ní ìlú òṣogbo tí wọ́n ti lọ ọlọ́pàá àkẹ́ wọn. Amina. Ọba ìpín lọ ilé báwọn táwọn sábẹ́ wá fáwọn ọmọ wa. A ní òwò amílẹ̀. Amina. Ẹlòmíì ń sáánú àmọ́ ọ́ concentrate èmi gangan lọ́ concentrate pé ẹ wà á yè ní ọjà mìíràn ìdókè. Ẹ ṣe ámì. Amina. Ẹlòmíì rò pé mo tóbi ni. Òun ni rírí dábá rí ni ẹlòmíì fi wá rí àmì à. Òun náà nìyí. Agbára ni màá mú mi tóbi. Pópó ìmáàmù rántí ni lọ́sọ̀gbọ̀ òkè. Àfọ̀n tẹ̀sùn bá tẹ̀ ń fà ìjọba òkè. Ẹ̀yin àbúrò tẹ̀ máa wo gan tó ṣe pé èékú rọ́ àwọn kan bẹ ní mo yí wọ́n rí nà. Àwọn kan bẹ olùlé ni wọ́n mú orí dọ̀tà. Kí ẹ̀yin olùlé awoyẹ pẹ̀. Àbẹ̀yìn tẹ̀ máa pé lọ́ọ́ pa adìẹ. Èyíta aríṣẹ́ yìí lọ́ọ́ pa adìẹ. Ọlọ́lé tó dáhùn máa kí ó bá wà kó ní àgbà lóbi pẹ̀ fún wọn. Àmọ́ lọ́ọ́ pa pàǹgbá. Ọ̀dọ́ wa ní ìlú òsì gbé wá pé oṣù ti ṣe ó lé ní. Ẹ̀yin àbáàdẹ́ máa pa wọ́ọ́dà. Lọ́ ha kìnní lọ́ ha kìnní lọ́ lágbára ọlọ́mọ náà ní dákúmá. Kò sì ní dákúmá lóòótọ́ mo kì í. Gbogbo ẹ̀yin jàgàjàgà tẹ́ fẹ́ jòkó bí abọ́ rẹ̀ ni. Gbogbo yín bẹ̀ látọ̀dọ̀ abọ́ rẹ̀. Gbogbo yín ni mo kí. Ó sádà. Ẹ̀bọ́ dáadáa o. Tọ̀. Mo kí olórogún. Èmi àti olórogún yìí a ti ń bọ̀ ọjọ́ pé o. Kèè hàn sáyé níjọ́ náà. Mo wá ní pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọ̀dẹ tí wọ́n ò ní ráyè má láyè. Ọ̀sà mi níjọ́ náà á mi òun lọ́wọ́ adé. Kọ́ni mo jẹ̀ ti dàgbà sí. Kékeré báyìí níjọ́ náà. Tọ̀ ẹ mọ̀ wá wo láti ijọ́ náà wo bí máa ń pè mí èmi náà máa ń pè ojú ọlọ́run tún ní kí n tún wá ibà ìtọ́ mo tún pàdé ẹ̀ báyìí. Lágbára ọlọ́run kò ti bí tọ́ lọ́dún gbọ́n hàn náà ní ètò mi lónìí. Ọ̀dà gbogbo ẹni tọ́ wà ní ètí gòkè tó fún mi ó tún gòkè jù báyìí. Amina. Àwọn àfáà tí wọ́n wú ẹgbọ́ mi àjàmá ní kọ́ yé. Àlè Mubarak ẹ̀yin jàmá wàláhì làbí ìjọ́ ti ti ń lọ òde. Ìrẹ́ ni wọ́n tọ́ wẹ́lkọ́mù mi báwọn yìí. Wọ́n a máa wẹ́lkọ́mù mi o. Wọ́n kọrin wọ́n àmọ́ bíi ìtàwọn àbá yìí Àlè Mubarak ní ti rí. Òṣogbo nọmba wà. Mo kí n gbogbo ọlọ́ba sanwó-ẹlẹ́ sanwó lórí. Ami. Ẹgbẹ́ lẹ́yìn ogún pant. Mo kí n gbogbo. Ẹ má da ọ̀gá yín o. Ìwọ ọ̀gá máa pín kọ́ máa ṣe déédéé. Sọ ọgbọ́. Má ti ṣe déédéé. Ìlú àṣẹ ọ̀rọ̀ kò ní í síjà. Jàmá Ansarul Islam. Ẹ ti pọ̀ tó ẹ tún sọ fáwọn ọ̀rẹ́ yín. Ẹ wá jọ ìyín wa. Ẹ wá jọ ìyín wa. Ẹ̀yin ni sàábí àlàájí àgbà lóṣogbo. Ẹnì kò sì ní bàlàjì àgbà ṣe bẹ́ẹ̀ bá máa ń jẹ́ bẹ́ẹ̀ àlàjì kàmọ́. Ẹnì kò ní bàlàjì kàmọ́ ló ń lọ ọ̀rin ṣe ọmọ sí orí ilé. Àwọn yóò jẹ èèyàn. Amina. Ọlọ́ omi tí ń kú táwọn gbọ́ ni. Ọlọ́wọ́ ti ṣe. Àmì. Àdábá níjà. Àdúrà ló ní wá sí i. Ẹ̀yin àfáà tẹ̀ máa ṣe wá sí bẹ́ẹ̀ ní bá. Àdúrà ló ní kébì ọwọ́ aṣẹ torí pé mi ni láńlọ́ọ̀dù ẹ̀ tó fi kéwú tán lọ ni ilé ìgbìlẹ̀ wa ń gbé. Má tó fún mi sábọ̀ ọmọ iná sálátàtà wà rúbà tá a má ṣí à kàmá kọ́lé omi rìnnà o. Ṣé kò fi kàn mí kún ọyìn. Kàdá líkà. Fọlá ṣì mí yò Mùhàmmadu tọwọ́ fà kúndú mi sílò máa tọ́ fàtúfúnná o.
Adébẹ́ni ìyà tẹ́rí ilé wa ló gbé ilé wa tó fi wá kéwúta ọmọ rẹ ni o. Gbogbo ogun tí mo jà láyé kí tó dé tí mo dà yìí àwa pẹ̀lú Adébẹ́ni ìyà tí ní tí mo bá dé yìí lóde nù. Èyí ti ń ṣe wá sí pọ̀ nísìnyí ó ti lé 50. Ọ̀nà tó bá ti wá sí pé ọ̀nà ti dàgà ní padà ní. Àlàáfíà téèyàn bá kú ní ìsìn wọn pa àfa mi. Fàtúfúnà bí sábà ọ̀rọ̀ màlínà o. Àyìnbá àtàmà ṣí àná kàmá kàdí òmìnirà o. Wà á rí bá àtàmà ṣí àná kàmá kàdí òmìnirà o. Omi ọ̀kọ̀kọ̀ bọ́ lójú ẹ̀ nígbà ìwọ ọlọ́run ìyá mi sì ti dé yìí ìwọ ọlọ́run bàbá mi sì dé yìí èmi tó mú wá yìí tó ọba kọ́kọ́ yọ sí bẹ́tẹ̀lá sí kì báyìí. Àwọn táwọn olóde ìbẹ̀ olóde ìbẹ̀ ń bẹ ní àwọn tẹ́ ń kó lọ àwọn yọ ọbẹ̀ ní ohun làwọn kọ́kọ́ lò àwọn fún amù ló tiẹ̀ ní ẹwà tó kó lọ. Ọlọ́run wọ láàbí èèyàn tó fi tẹ̀lé mi tó wá padà lóní ibẹ̀ lọ́sọ̀rọ̀ kò sì tẹ kò sì padà lẹ́yìn mi lọ rẹ̀ ẹ wò gan. Fàdádá bí ó. Ìkúra ìkéwú dànù. Iye tó wá ń bẹ́ lọ ibẹ̀ lọ́sọ̀rọ̀ kò tó wá padà lẹ́yìn wa. Tù ẹ̀ là á fi sàn tù ẹ̀ ẹni òṣogbo. Aro oko tẹ ra búrẹ́dì ránṣẹ́ sí bóun náà bá wá ń bọ̀ tọ́bọ́rẹ́ ní tẹ́pọ̀nlé adébáńkórí àyìn àti orí igi àti orí háì báńkó fún wọn bóun ti jẹ búrẹ́dì ti ń gbádùn ẹ̀tùẹ̀ tí mo mí sí báyìí náà bá wá rún pápò kiri ẹ̀ máa ṣe ẹ̀yìn náà máa ṣe tọ́ ju ẹ̀ oore la wá fi san oore lọ́dọ̀ àdábánìjà mi ó ṣe wàhálà mímọ̀ púpọ̀ bẹ́ẹ̀ tí mo lọ́sọ̀gbò yìí tẹ́ bá gbé ha orí ni mo gbé ọlọ́run kọjá kí n kí nínú èyí tí ó ṣe fún. Amina. Tọ́rọ aláníyàn ni àníyàn dá bẹ́ẹ̀ tí wo gbogbo wa yìí ọlọ́run bá túnà sí ara wa fúnra wa á tún ká lẹ́yìn ara wa yìí ọlọ́run ṣeun tó fi awọ fẹ́lẹ́ bonú ṣé òjì arí ọmọ kí omi ń tẹ̀lé àbá wàlẹ́ àgùgbọ́ bá fa báyìí àfa ò ti bàjẹ́ lóko síkù àfa ní ọmọ yìí bábá bá ti gbèjé tùgbé àwọn àkùnlà bẹ́ẹ̀ náà lọ̀gá bí iṣẹ́ gbogbo orun lé ní wà gbogbo àdúgbò ní wà gbogbo orun àwọn èèyàn bẹ́ẹ̀ ọbẹ̀ ọlọ́run má jàgbára wọn ká ẹnìkan kan wọn. Amina. أعوذ بالله من الشيطان الرجيم أوا بعد بانجا أوا بعد كل دولون أعوذ بالله من الشيطان الرجيم إسبان قارية بي بسم الله الرحمن الرحيم إن إبراهيم إن إبراهيم Adábẹ́níyà tí bàbá wa láyé àgbà ó ti lọ ilé ọlọ́run ó ti darí wálé second alájì kí ló gọ́ yìí Lukman Anibasahu ẹ̀rín mú ìdí bíbí rẹ ẹ̀yin mẹ́ta ní ẹ̀dọ́gbọ́gà
ẹsẹ̀ àdúrà fún wa ní ìlú ni wọn ní ká sojú kòkòrò àdúrà lọ́dọ̀ àwọn aláàlá yìí wọn bá sàdúrà fún wa wọn ní wà níláhi ọgbà ẹsẹ̀ àdúrà fún wa àdábá ní ìjà tí bàbá wà láyé àgbà ẹ ti wá lọ rí ọlọ́run ẹ ti dé wọn àti tá a ti bẹ́yìn ni pé ẹsẹ̀ àbò pẹ́ ẹ dún amúgbótọ́ lọ tó dé láwà á sì bá àṣì àṣì yín lọ́rùn fún ológogoro tó lọ tó dé láti wá àṣì àṣì yín lọ́rùn fún ọlọ́tí tó lọ tó dé láti wá àṣì àṣì yín lọ́rùn fún ẹni tí ń lọlé aṣẹ́wó tá a dá a mà wọ́n bá wá lọ mọ́kà tó dé àwọn láti wá àṣì dáadáa àfẹ kùsì dé wá àti gbé mọ́tò dé yìí má o mọ́sẹ̀ yìí má o àmọ́ àfa kò sí tábí ti fi tábí bí kábà yín gbélé lọ́rọ́ babala baba gbogbo ti jẹ musulumi. kana ummatan qanitan lillahi hanifa. ọlọ́run ni ibrahim fúnra rẹ nation òun fúnra ara rẹ lẹ́yọkan ibrahim àti ẹ̀ wò ni ọmọ níjọ kan lòun nìkan ara ibrahim. Abraham is not a single person rara òun kankan fúnra ẹ ó mà àbá àti sàn. iná ibrahim kánà ummata kánìtà lílàyé hanifa. ọlọ́dà ó mà ìlànà ibrahim kánìtà kánìtà adábánijà àtúmọ̀wá tẹ̀lẹ́tọ̀ lọ. Lílàyé hanifa. Ibrahim ojúra rẹ̀ lẹ̀ gbogbo kan yáyá. Tọ́lọ́ ni ẹbí ń ṣe. Tọ́lọ́ ni ẹbí ń ṣe. A kì í tẹ́ lọ yìí tọ́lọ́ ni ẹbí ṣe. Ṣé kìrá lé àná omi? Wọ́n lè mi àkó mẹ́lẹ̀ lùmú ṣírí kí iná. Wọ́n lè mú yàgò mẹ́lẹ̀ lùmú ṣírí kí iná. Ológun ebi máa bọ̀ máa bọ̀ mọ̀sọ́ọ́dì. Ológun ebi olórun àwọn mẹ́tẹ̀ẹ̀ta nù àti wàá pé báyìí. Iná ibrahim. Ológun ebi. Kánà ummata kánìtà lílàyé hanifa. Ológun máa fi dúdú ẹ̀bá ẹjọ́ jòkó ti ra yín lọ́ jòkó ti olórun. Wọ́n lọ mọ̀ yẹ́kù mìíràn. Adábánijà Masudi tó dé yìí gbogbo wá sí bá wá sí lọ́sọ̀gbọ̀ pátá awa òṣogbo ń lọ ọdún yìí púpọ̀ tábàtí wá dé àwọn èèyàn kọ́kọ́ lọ bí wọ́n ti pè wá torí pé bàbá ní kí n lọ́dọ̀ ilé aago méjì bí ìbá ṣe ìjà tí wọ́n ń jà ní ansarul islam lórí ilẹ̀ bàbá wà láyé àgbà tí wọ́n wú gbogbo ẹ̀ lọ́wọ́ nísìnyí pẹ̀lú wọ́n ti yìn mọ́ bẹ̀ láàárọ̀ yìí ilé ìbá sọ̀rọ̀ tí òjá tètè gbéra sáàgó mẹ́ta lẹ́bi ilé èyí ti wà lóṣùgbò láàgó kan àbàbà tó méjì àwọn àwọn àlọ́dọ̀ mọ̀sùlì a ti sọ fóònù adìẹ lókà ní ọpá òun ní ọmọ àbílẹ̀ ìdíjẹ o yóò ti wá padì kalẹ̀ owó tí ó wá mọ́ ọ́nà ibẹ̀ làwọn fagbada kọ́ sí àmọ́ àgbẹ̀ àwọn ta lọ́ba àmọ́ àgbẹ̀ ẹ ti dé sa ti ṣe ta agbo rẹ̀ ní ilé agbo méjì ẹ má wọrí níbi tá a lọ òun bá ti dìnà sí láti lè kó lọ́dọ̀ mọ̀sùlì àdèbè àkàyè sọmọ báyìí rẹ àwọn máa lọ gbé dáadáa bá dáadáa fún ẹsẹ gbídì lóko bá a ti ṣe rẹ ebi ẹsẹ àfáàsí wọn ti dé bẹẹ àwọn owó ló wà ní àjẹkù ebi ẹsẹ àfáàbà àwọn kan náà wọn afáàbà àwọn tó lọ́wọ́ òpè àwọn náà máa rí wọn àwọn tó lọ́wọ́ ránṣẹ́ tí wọ́n ra wọn mú àwọn àfáà àwọn ni wọ́n pé kọ́ ok ṣe sẹ́nẹ́tọ̀ ọ̀gbìn náà ti wà bẹ́ẹ̀ iṣẹ́ ọlọ́run làwọn wájú. iná ibrahim. ali ibrahim. kánà ummata kánìtà lílàyé hanifa. ọlọ́run lọ́mọ gàga àmọ́ wàlámíyàkù minalmushrikina. ibrahim kò sí náà tọ́jú àtàkùn máa wọ ọlọ́run gbogbo ọmọ dájọ́ kọ́ yìí láni tá a fi dáńkẹ́ pọ̀ mọ́lọ́run ọrọ ẹnu rẹ ló fi dáńkẹ́ pọ̀ mọ́lọ́run ọkọ̀ ṣẹlẹ̀ lásán gbà ọmọ káà àfikín padà
o ti se bo e bo wa jura won lo ni e de ba lo maka de di de e yo sogo e ma lo bi omi ma ki le wa lo bi omi e bo ni afara e to ri ma allazi tashrabuna afara e to mo ma allazi tashrabuna نحن المنذرون أنتم أرسلتم من المنذرين أنتم أرسلتم من المنذرين ẹsẹ̀ òkè amásòrólé ọlọ́ọ̀lẹ̀ ilé rí. Àwùjọm àwùzọ́lẹ̀ jọmọ́ mi náà lọ sí ni. Lákún ní inú kan wálé ẹ̀bí ẹwù kan. Kún yá ayé wálé káfíró náà á pẹ́ yí kéfé rí. Lá àbújò máa dá àbújò náà. كل يا أيها الكافرون هذا كل تويه إنه ناو كيلو سالي فيلم أبو أولم قال سي يا والنبي كل صباي يا أيها الكافرون ya ayyuha al-kafiruna gbogbo eyin pe ola lodun ilasu ya ayyuha al-kafiruna gbogbo eyin to se pe aja ile yin beleri ya ayyuha al-kafiruna gbogbo eyin to se pe irin ile yin bo ya ayyuha sọ́bù wípé èrè yìí ó yí. kó yá ayé wàlíkà fìrúnà. ayé wàlíkà fìrúnà ẹ̀yin tẹ́tù pé ẹ̀fì tọ́lọ́ ọdún ẹ̀fì ilẹ̀ ẹ̀sìn máa ẹ̀ wá ń sin tọ́lọ́ mọ̀ bá dá kíránṣàfì mọ́tò mọ́tò kíránṣàfì kàtàpílà kàtàpílà ọkọ̀ dàtsó tí ó ṣiṣẹ́ mọ́ irin rẹ̀ lẹ́ wá kójọ ọ̀kẹ́ wá ṣáájú yín òun san lé rí ọwọ́ mú ìmọ̀ ọ̀pẹ ó so mọ́ dì ìwà gbé ògùn onírè ẹ apẹ́mi abẹ̀jẹ̀wẹ̀ ìwọ gan ẹ̀jẹ̀ lọ́ọ́ bá kú ò láyé. kó yá ayé wàlíkà fìrọ́nà. sọ fún ọgbẹ́ mọ̀pẹ́ yín tó lè fẹ́ máa ń ka mẹ́ma òkè fèrè ní. lá àbúdò máa dá àbúdò náà. ànábi lẹ́gbẹ̀ẹ́ sí ìjà lá àbúdò máa dá àbúdò náà. ànábi olú ẹ̀sẹ̀ ńjọ́ náà kò ní sọ báwọn sábà gbé ọyá ẹ̀kọ́ kún màjá ni ẹ máa nàwó eléwọ́ ni ẹnu gbé. lá àbúdò máa abudu ma ta abudu na. ìyàmúlíkà ibi ọ̀sùn ya kò sí ní ẹgbẹ́ ṣe bẹ́ẹ̀ ẹ wo ran ni amọ̀kẹ́ mùsùlùmí ni yín. ìyàmúlíkà bẹ́ẹ̀ bá ti lọ ẹ ti dọ̀ṣẹ́ bọ́. lá abudu ma ta abudu na. gbogbo ẹ̀yin brothers tó ṣe pé ẹ̀ẹ́ni iṣẹ́ adagoro lọbẹwẹ ntẹra ẹlẹsẹ mọlẹ máa gbé kí ló bọ rẹ ó lé mi mukaila mukaila làwọn alájì sọ mi eré ẹ dàrú alájì sọ mukaila kí ló wá lọ bí táwọn lọ kẹsẹ bomi omi ọdún tí ń bọ jẹ wá ọlọlọmọ yẹn ló ti kú tí ò ní lọ lọdún tí ń bọ yìí. láà
ta'budu ma ta'buduna emi moda yi eri ni olohun ma karan suwa eyin afate mejogo olohun ma karan suwa ha on alam naj'alahu aydani wa lifana wa shabatani wa hadainahu lọmọ ka ẹ jide gbogbo ẹyin tẹ wa bá lónìí ẹyin nìkan kọlà sí wa sí ìwọ mẹsẹgì ni gbogbo ẹdọ lọmọ ka tó dé alálàájì ni alálàájà ni ẹyin ti yín òun ni ti yín lọ àbúdò má tá àbúdò náà alágbé ní kò sí aláàrin wa a kì í ìyá sàgóńdè awa yìí sẹwà dáadáa òun alálàájì ẹ káàbọ kò sí jà amala abudu ma moriba yilo bi omi rara omi lasan ni omi lasan ko sin to ni se iwo fa wa yi be lo si wo be o di pe kankan ni si yo o ye ko mi wo so pe ka ka kawo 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 ka go le ri gaga bi o ti dubu to bi o ti do ti kale lodo ti kale ẹwà wo sánmà ẹfẹ ni ó dá sánmà lẹ tí ò síbi tó lè lọ láyé ọmọ wo sánmà wájú náà ni ọwọ ni méje ni bẹẹ from one to another ìrìn 500 years ìrìn ẹdẹgbẹta ọdún pé okun sánmà ilé ìmọ̀fẹ́ bọ́ sánmà ilé kejì ìrìn ẹdẹgbẹta ọdún ni ẹfẹ ni ó dá yìí múlẹ̀ ẹ sì má ilé ẹlẹ́lẹ́ wò yìí bẹ́ẹ̀ máa ń gbẹ lọ ẹ kà kọ́lọ̀ lẹ̀ yóò lè ní 100 tọkàn oníjọra wọn kọlọ bẹẹ ti kan green ẹ ma kan blue bẹẹ ti kan blue ẹ ma kan white bẹẹ ti kan white ẹ ma kan pop bẹẹ ti kan pop ẹ ma kan pink bẹẹ ti kan pink láìláha ìlàlá inú lẹlẹ kan. lọ ẹbẹ ni ó ṣe gbogbo wọnyí lẹ ẹ sì mọ ẹ wá ń lọ tẹsẹ fún mi ẹ bá wá tó wọnyí lẹnu tọ́tẹ jẹ yín àti gbogbo tí wọ́n dún bẹ̀ tán pa tẹ́ pàtẹ́ ẹ̀sìn ọgbẹ́ ẹ̀ máa sọ̀rọ̀ olè kan ní ṣe ọ́ọ̀mù kan ní ọ́ọ̀ lè dàpọ̀ ẹ̀yìn alálàájì alálàájà àwọn abáyín dúpẹ́ ní àwọn kan lọ́wọ́ òde o ọlọ́run láti ẹbí ibrahim ọ̀ bàbá àlà bàbá yìí ní díẹ̀ sí tẹ́wà yìí wọ́n làm ìyá kó mi náà lè mọ̀ ṣe lè kí i náà kò sínú ẹ̀ ń tọ́sẹ̀ bọ̀ wọ́lọ́m yakú bilal mọ́ṣíríkìnà. ẹ kú àwọn afá pọ̀ nísìnyí àwọn afá kan bẹ láàrin wa ẹlẹ́ ń bọ ni wọn máa lẹ́ gbé gbèsè gbogbo orú gbogbo òní rẹ́ǹtì ilé sí àárín ibi tó wọ́n ti máa rí wọn ẹ̀yìn ìlú níbi odò níbi àwọn àlọ́kọ́ lè fi wọ́n wàá bọ níkà wọ́n máa wájú pẹ̀ mọ́ra wọn yóò máa láàbù wọ́n gbé ọkùnrin sí àfà ajo yi dada se eri eri jimere papọ beri kinihun ẹwo tí wọn papọ mọra mu eri jimere papọ beri kinihun eri asin papọ mọ tẹkute eri ekute papọ mọ talangba ọpọlọtí mọtò pato tutiti ẹyẹ wọn kéwé ẹ lọ ha wa a mọ ha kini kò tètè ha àjàgbé sọdá lẹ lọ kàn tó pọn lérí awa kéw. inna ibrahim yàní pure alpha àti gbogbo ẹyin tàbá pure alpha àwọn ọdọ afa wula fẹ mọmọ kéwu lọ ni afa mi babaláwo ni o wọn ti di a ti di babaláwo tó àwọn àbáwò èmi ọmọ pé afa máa pọpọ kọdà bíi ti ọkùnrin tó wá sí wá sí bẹẹ tó kún òtí jẹ ògùnjì mi ẹ wú ọfọ rẹ ní ògùnjì mi nù tààfà mi wá jù báwọn lọ èmi ọmọ pé káàfọ máa gbé lẹkùn tó só bá ti àjẹ́ bíi ti
lẹ́kùtàjẹ́ bá ti oṣù ní sí lẹ́nu yíyá bá dàrú èyí tẹ́ bèrè bá wá ti ìkọta ní oṣù tẹ́ ìyá alájẹ ayé ló sí. Ilé ìfọ̀rọ̀hìnmá tá na ó ma tá ọkọ ní ta lè láyé àlífà. Mo fún yìí lójú mo ní ọmọ fọ́nkṣọ́n ọ yẹ kí ẹ wá mi látara ojú ẹgbẹ́ bá bọ́ wá sí mi yé ẹni ẹgbẹ́ ni ọlọ́fẹ́ àti ọ̀fà gbọ́. Alam naj'al lahu 'aynaini Oju meji mo fun o so mi lo fun o so gun lo fun o se roko lo fun o loju se kini eku baba re iye pangba die iye tolotolo die iye aye ko to die iye adiele die iye adiye ko to la so gun epo baba re regu baba re regu disa ki ologun egu so wo fo loju mo rin titi mo dodo baba kan eh jama eh ba ni ko si aye mo fi aye han kebe ri ri din ga o olorun la ko dile le je kankan o ran wa kebe ri ni gan o lo olorun bi gbe bo ni da fun mo mo ni woni kini gan be lodo yi o ya o si beran mi aba kini mo ni bo je ke bi han mi toro bẹrẹ mi gan olohun to mo fi ku ẹbọ lo mọba o mọlẹ n buti yin le ba tọla n ba lẹ lọ maka lori aye a ma yin maka ara laaji bẹẹba ama ma mi ni wọn arun si pe kele ti bajẹ wọn ni wọn ni kele ka tẹ yan ebi ti bẹ kan kuro fun yin ko sọ fun ọmọ ni mo suma yin o ni kele kan na laaji wọn ni yàrá yi mo ló tọ wọn níbi ìbáṣe dé kí n sọ pé mo fẹ́ wo yàrá yìí á wálé ní ẹ̀mọ̀ mi yára lọ́dọ̀ fún mi ó kí ló sọ fún yàrá ọkàn mọ́ ni ẹ má wá bí o mo fẹ́ wo yàrá yìí ọba sílẹ̀ kù fún mi ẹ̀kú tí ò sí mo burú o ẹ̀kú tí ò sí kankan mo lábẹ́ ìyẹn sapa má bẹ̀rẹ̀ nígbà tí n kọ́ ń bọ́ ọkàn mi ọ̀gá ọgbẹ́ mo ní bóyá nìkan sí bóyá ẹnìkan sá pamọ́ bẹ̀ tọ́lá wọn kan bẹ̀ tán láwọn lọ́sàn yìí tó ti pé bàbá ló fi bèrè sẹ́nu tí wọ́n ń tan wáyé ó ní kẹ́ mẹ́rin wá ó ní owó tó wà fi sí kò ní dá fún un se yo da ti fowo kan se ke ton ni ha o de ke ma ti fowo kan ha da yi o wa ni en bo o wa ni kini kan bayi o wa su mi la pa bayi o kula ta ni ba e bi le ni pe lo kula ta mu mo to bi se o wa su mo o ni e bo mo si gele nkan kan le ni mo wa bi mo si ni o se ni nbe o ni mo ni baba se mo le sa na si wọ́n ní sáà wọ́n ní ẹ̀fún mi ga lọ sí ni ó ní ìwọ́n mi ga lọ sí ni ha ẹ̀yìn kìí bèrè ẹ̀yìn àwọn ènìyàn rọ mọ wá mú karo sí ni mọ wá bù sọwọ́ mo fi wú ẹ̀ tiẹ̀ mo fi wú ẹ̀ tiẹ̀ ó ní ẹ̀sán sí wọ́n ní ẹ̀yìn kìí sáà sí ó ní ẹ̀sán sí wọ́n náà mo sì sáà nà èmi wọn náà lájọ lóò agbára gbà ní wọn kọ́ra wọn ti gbóni wọn ti dágbà ní wọn ti sáà sí àlẹ́ ìgbà sọ kọ́ran wọn sáà ìsànáfẹ́ lọ bí mẹ́wàá wọn ní àlàyé wọn ò lè lòdà náà lòdà kò ní àrùn mo ní kí ló dé tí òfin náà ọfẹ́ náà mi ní o mo ní kí ló dé tí òfin náà wọn ní sọ̀rọ̀ ìkíní nẹ́ẹ̀tì tí ń bẹ́ ń bu tó ti máa rí náà tó ń bá gbé dá kini ohun ba ti yọ ọ lára ẹ ọba sanna ti yọ ọ náà ọba gbẹdẹ àgbẹdẹ mọlọdà kini wa ti
o le mi na wa ma ojo pe lo do baba ni o ni gba ti mo ri bi baba sota ni ba ja gbogbo le mo ko ti mi an ko o wa fi ho gba mo ma adaburo n pe e mo be ro gba fi baba yi so gun owo ni kini kan to to le e ku baba awon baba da be ape li na won e ku ti gbe ko won ma pe se o da buru wa baba o ja no e ja no ri male ala wa bele o to 9 feet awon so be awon diba ala yi awa da bele ta ri kan ba le ta gba ta bi so bi ni to ta je ko won wole ko o bi agbere do olodum awon ba du lo o to ba mi won be si e wo ke bi a ala bro won si se ẹ ṣe bọ́lá yìí ni wọ́n bá lè gbé máa rìn ẹni gbogbo kálọ̀ àwọn bá gbọ́ gbogbo àwọn wá gbogbo ìlókò àwọn kú lókè àwọn wá kókò àwọn wá rọ̀ wá lókò mọ́jú àwọn bá sọ̀rọ̀ àwọn bọ̀ làwọn bá dára pé wọ́n bá tẹ̀ náà lè bọ́ òun lè rìn lókò tó kò ní bọ́ bí abí fún ọ́nà yìí àwọn tó délé àdúfi. alamunaji alawu ainaini alámẹjẹ alawu ainaini bí baba náà ti wá ní gbogbo gata ẹlọkù baba kú gbogbo gansi kúrúulé gbogbo ẹgbẹ ti màgbọ́n náà wọn bá ń bẹ ẹ má sẹbọ ẹbọ bí ọlọrun nínú ọwọ ìyàmá ẹbọ ọrun ó bí ọlọrun nínú ga tani ọlọrun tani ni n gbẹ yẹn lọdọ afa àtúnwọ bọ gẹnẹta gẹnẹta wo lórí ní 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 tẹẹkẹ náà wà á yà àkàrà ní sinari ní àgùntàmì ẹ pa iná. ali tina tani fọlá àtẹkọrọgbọn bá abada. ale tún bí ọdọ ọmọ ìyá wa náà wà ń bọ ó rí mọlẹ nìkan rí náà èmi náà wà lọ àbá mi tún wà ní owó kan kó láti rí wà wọn ló rí náà o mo ní mo wá ń wo kẹta lọ́dọ̀ rẹ̀ lọ ó ní ẹwà tó ń sin ẹ̀yẹ àgbẹ̀ púpà ní mo wá mo gbìyànjú mo kọ̀ǹtró ẹ̀ rí ní ìlú àtúmọ̀nípa wọn bí wọ́n ṣe ẹ̀rọ o ti wà ní ká sọ fún mi pásítà aléyìn ní kọ́mọ sọ ìkẹyìn lẹ́yìn láàmú tẹwọ́lẹ́ náà wà káfàrà nígbà tí wọn náà gé ń dẹkùn fún àwọn kẹta ní wọn ní kẹta ní yóò wọ náà fà tó ké mi ìrìnàjò ayé rè é dá wá ibò ọba àtọ nǹkan ní ìdílé àti òun ṣe é nìyẹn ọba fowó lẹwà ó sì fowó sẹgbẹ kan ẹ jẹ ó sì mọ ọtán ìjẹ ẹ alájú mo ní nà ṣe ẹ fẹ́ wáyé ẹ bẹ ṣe bísínẹsì kan ọbẹ̀ lọ kópa kó wá látọ̀ bùsà. ayé tí nà ta ni fọlá àtẹkọrọ bùn má abada. aṣíkú bí láyé wàlúkìdìrà òbí nẹ́ẹ̀sì. aṣíkú bí láyé wàlúkìdìrà òbí nẹ́ẹ̀sì. ẹ dákun ẹ kú sí. aṣíkú bí láyé wàlúkìdìrà òbí nẹ́ẹ̀sì. ẹ̀yin aláàjì tuntun ti máa wà láàrin adábánijà ọlọwọ yìí ẹ gbọdọ sẹbọ kò síbi kan náà tẹlẹ ẹwà débẹ owó bá ń bẹ bẹ mọtí ẹ jẹ ìyá ọmọ akéwù kì ìwọ tí wọn ní fún ọmọ béèrè kí lọ fẹ àfa mi ìjọlọ dákọ ní agbá ẹwà dákọ ìjọ sàdúgbò láǹfààní ẹwà ẹkọ lára adábánijà gbogbo yìí tẹwà gbọ wà sílẹ ní tẹwà gbogbo arikusa ẹ kó di ẹ bọ ẹ bá fẹ ráyé lò tẹsí fẹ pàdé ọlọrun bẹ ti fẹ kò sí kankan tó ju ọlọrun lọ àní ẹ wo lẹ ẹni ó nílẹ yé ti adé ibrahima ibi tó ti fúri iwájú ọlọrun ebi bá ba rẹ olóòsà ni wọn bí ní àbá tóògì làwọn ní adé ibrahima bá rẹ lọdọ àwọn tó bí gbé àwọn ta ni eré òsì wọn ní ìgbà báyìí nínú tóògì lọ́ba dé ìgbà ń bá yín ṣe nínú tí o bá wọn ẹgbẹ rẹ bá kì í lọ àwọn àtà àlẹ ibrahim ọba àwọn àti ẹgbọn ni ẹyin tí ẹ bá lè gbádùn ẹ wá ara lójúmọ fi rí náà o ta ní wàhálà yìí fúnra ara rẹ ni wọn gbòde
ohun ohun lọlọrun bi ẹtọlọrun ba fọnà ma ọlọmọsà fọnà ma gbogbo wa. Ìjọba Nàìjíríà àìmọ̀nàní àbàbà alókè lọ́mọ mọ̀nàní ẹlọ́kọ̀ọ́ àdúrà ni ẹ máa ṣe ẹ̀yin ilẹ̀ kó bàbà fún bàbà tí wọ́n ń kó kiní dọ́lọ̀ ẹ̀yin ni àdúrà ni ẹ ṣe fún ìjọba Nàìjíríà ẹ má ṣe tèmá. Bọ́mọ Amẹ́ríkà bẹ́ẹ̀ kí láàárọ̀ tó bá ń nà báyìí ọmọ Amẹ́ríkà yóò God bless Nàìjíríà bá tóbi God bless Amẹ́ríkà. Bí wọ́n ti jẹ́ kébìrì wù náà tára mọ̀tá sí ọlọ́run bẹ̀ lára ẹ̀ mú un. Àwa ní ìyàtọ̀ ẹ̀mí jẹ́ wá ní jẹ́ àṣepèlé orílẹ̀-èdè wa èèyàn fi iná sùn. Ọwọ́ ají bí ajójú ọ̀yájú ọmọ ń sunkún bàbá ọ̀rọ̀ ọmọ ńlẹ̀ ilé ọmọ òdúbà bá lórí bẹ́ẹ̀lì láti àwọn tí kò ní dá fún àwọn Nàìjíríà ẹ wò ga. Ọba mẹ́rin rẹ̀ ọlọ́run ni padà ní tí ọ̀sán ọlọ́run bí ọlọ́run wà ní ọmọ àlọ́. Tàbí tí náà lójú mẹ́jọ kalẹ̀ alájẹ ìjòkó sí láàrin níjọ́ náà mẹ́kún nítorí ojú ọ̀sẹ̀ kan tí ìyá rẹ̀ sí tán tí ojú ọ̀pọ̀ ti fìdílà lójú mẹ́jọ. Tí o béèrè kankan bẹ̀ ayé nìyí a ti di gbogbo ẹ̀ lọ́wọ́ jọ́ta ń bọ̀ mú ìyá wa gbogbo ta fẹ́ dàdáyé àti di ní tí ń dàdáyé lọ́wọ́ yẹn mẹ́kù kárí kúsá odi wa ni ọlọ́run ti sáyẹ̀nsì wọn náà di tiẹ̀ wá ni ọlọ́run ti sáyẹ̀nsì àwọn kan di tiwọn náà wà ọlọ́run ti sáyẹ̀nsì bó ti wáyé náà lọ lọ òní ní lárígbẹ̀ ẹnìkan òní pọ̀ òní bí èèyàn kẹ̀kẹ́ òní ní fọ́nà búlọ́ọ̀kù ṣíṣì òní ra èdè kan fẹ́ tó ẹlòmíì ṣe kàkàrí kàkàrí nísìn owó olè tó kù lọ́bẹ̀ san búlọ́ọ̀kù kan náà lọ́ra ọlọ́run sì ń wọ́n náà bí òní kọ̀ ó sì ń sibẹ̀. Ẹlòmíì ti parí tiẹ̀ bí wíwé tó ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ó ti parí àwọn aré ìbò ti dé ọ̀túnra ní abápamọ́lù ní mẹ́fà mọ́sùn mọ́lẹ̀ ìjọ kejì àwọn alápàdá dé wọ́n kún wọn ẹ̀ ń jẹ́mọ́ ẹ jẹ́ ká máa fọ̀rọ̀ wá sọ́dọ̀ ọlọ́run. Wọ́n ti pa màálù àwọn alápàdá gbogbo ẹ̀ tí ń ṣe yín ìgbìn àárọ̀ ọjọ́ tó yà aláàbá wọ́n ti tó sí àwọn aláàbá ẹ̀rọ pé kìí pẹ́ dáàtì níbẹ̀ aláàrọ̀ tọ̀tọ̀ àwọn ni wọ́n mú bẹ́ẹ̀ a ti jókòó kalẹ̀ lábẹ́ tẹ́ǹtì kó ṣe kọ́ ọ́fíìsì wa náà lọ́fíìsì aláwà ni tó kéré àti yìí tó tóbi ó ń pa fún wọn ó pẹ̀ tí wà lábẹ́ tẹ́ǹtì nígbà ó ṣe láàbúrò bẹ́ẹ̀ ọba ní wọn èèyàn sọ́ọ̀tì ayé ni ní ọba ní wọn àfa àwọn ti dé wọn ti ń dáná wọn ti ń ṣe tiktok ìyá wọn sùúrà òrí mi abárí sí i gbogbo ẹ ń ṣe yín kìnnì abárí ìyá sí aláìkí ìwé tán àwọn ọmọ ọgbà ti ń pè é mọ́ wọn lórí ti pè é wọn wá gba lórí kìnnì tá a máa fi yàgbẹ́ wọn kìnnì tá a máa jòkó nígbà wọn yàgbẹ́ wọn ẹ̀jẹ̀ wá ń dà lẹ́nu ẹ̀ ẹnìkan ọ̀nà ní kankan àwọn abẹ abẹ tó ṣe gbé wọlé mi ṣe ẹrẹ ní ọkọ kọ wọlé òun ò lè rí kankan wọn gbé sí òsì ọdún wọn wẹ ni wọn rẹ pé wọn fẹ wẹ wù wọn palẹ nù mí wọn lọ jẹ gbọdọ jẹ ti pa bóòlù bóòlù ti wá gbé òsì ni wọn fẹ wẹ wù ni nígbà kan bá wọn kọ wẹ ni mẹlára wọn fẹ wẹ wù ni mo bá wọn ẹ bí wọn bá lọ wò wọn ẹni ọwọ ní obìnrin ni pàtó pàtó tó gbé ariwo rẹ láti inú ilé ẹjọ mọ ọbẹ ń jóná lọ iná ń mú ọbẹ nínú agbada ẹnìkan yà sí kálukú ń jó láì sí ilé yéyé gbogbo ẹ lọtẹ kalẹ lè tètè yí ọgbọn fún wọn gbẹgbẹ ọhún náà láàsìn sí ẹyìn àbá ẹyìn sì dájú wọn ti kó ọkọ àti jígà àwọn àbá wọn gbé àyínlá ni ẹ máa bẹ bá a sì di bọlẹ ló bá òfò wá sí lọ gbá àwọn ọmọ ẹni ó túmọ̀ ló padà àwọn tó sẹ́kù ẹ̀yin ò lè dẹ́gbà bẹ̀rí ẹ̀yin dájú gan eléyìí ikú nìyí nígbà yẹn kú jẹ́jú náà túmọ̀ ló wọn kó gbogbo nǹkan lọ ààrẹ nìkan tí ó dogbo ni lọ́wọ́ sẹ́kù gbogbo yìí tẹ́ wá bí wá sí ìlónìí lọ́dọ̀ àdàbọ̀ níjà ọlọ́run ni ẹ dì má.
gati lono ema sin kaka mi leyin olo bo sin tele kan le se ore mi kan be olowo ni mo ni da bu je gboro en tolowo ba ni fun mi o je fun mi ya ma ada raji ah e kala ga o ni ah ayi da si tolowo ba ti fun o le fun mi e bi o si le toro ko ba mo gbe kini ya da ji pe wa awon gbe da bi o ko lo nbe mo ta ara mo to ni to ba mo ko ye mi gbe wa tori pe tolohun oni se oni se gbogbo afa ba ti gba ba mu a ni ye ye pelu ta ji afa ya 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 wi meji ka ije ma lo alhajj rukun azim o pa la ji aye ala la ji aye aji te lo rukun azim eri ko kan ni to tobi min arkani islam ori ku islam okan ni fa subhanallahi allazi ni fa olohun to se pe farada la hajja o se ka se ni ajo lo haji o se loran yan wa fadala ni beta ile te wa lo ni betla tiki olohun wa dale na o da lola wa karama wo Olorun tun wa pinle na Petra Aiki Olorun tun wa pinle Wa sharrafa ala sa'iri buyuti Nigbogbo le ti nbe laye ko si Tolorun oba gbega to to Petra Aiki e ri ni baba le leyin Makka ti Madina ko si bi Tolorun pe nilu mo igbe ni gbogbo e aba nbe o di political college ẹgbẹ́ni mr kini pé àjẹ́ ààrẹ ni ìgbẹ́ni tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wọ́n sọ ọ́ di ilé ni. wọlé yazalu nasu yahoo juna. àwọn èèyàn wá ní ìyẹ̀wò ní ìgbò wọ́n mọ̀ sẹ̀rì àjọlọ hajj tẹ̀tidé. mo ń sọ̀rọ̀ fa ibiro imu ìkọ̀wá ida mina libẹ́ ti. láti ìbàdàn ọ̀nà ibrahim àti gbogbo olóhùn ga ni wọ́n ti wọ́n mọ̀ wá bẹ́ẹ̀. wà á zanà fi nasi ìbílẹ̀ hajj. ànà ibrahim wá pe àwọn èèyàn ẹ máa wá hajj ẹ máa ṣe hajj wáyé. kàmá àmàrà wò láwọ̀tàlá. ànà ibrahim ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bọ́ lọ́wọ́ ọba rẹ̀ ti bá lásẹ̀ pé kó gbé síbẹ̀. lè ana lè hajj mi lè àfùdọ́lì lè àmà áàlì. torí kátìrín àjò lọ mọ́kà àgbọ̀dọ̀ yàwó lọ àgbọ̀dọ̀ bá kọpúrẹ́tì kọpúrẹ́tìfù owó ẹ̀ àgbọ̀dọ̀ mú lọ mọ́kà àrègbè gbèsè lọ mọ́kà wọ́tọ̀ bẹ́ẹ̀ lọ mọ́kà ìyàwó mẹ́ta lónìí àwọn méjèèjì ni wọ́n gbọ́ra wọn ìbájáde wọn gbọ́ra wọn yé wọn ò ló jẹjẹ wọn orí tẹsí ìwọ́wá kọrí mọ́kà mọ́kà tó yẹ kọ́ yẹn dún níbẹ̀ léwu ọlọ́wọ́n ní gbá jìjì ẹ̀ bó ló ṣe lé ìyá rẹ̀ ń bẹ́ lé bàbá rẹ̀ ń bẹ́ lé kí ni wọ́n máa jẹ ní o pèsè ẹ̀ka lè fún wa ọlọ́run dá kásì àjẹ wọ́lùkùrùbàtì ẹ̀ńdàlá ìtàlá. mọ́kàtà wa ń lọ ní ìkankan tó yẹ kó ní tó ń mú ní sun ọ lọ. wà ó ayé àdínù díadà fèsèbí nílá yìí. ká lọ mọ́kàtà dé ẹ̀yin gbogbo ọmọ ìyá wa lọ́sọ̀gbọ́ ká lọ ká dé ká ṣiṣẹ́ bọ́lọ̀ tí ní a ṣe ó ṣe déédéé kéèyàn já kó sójú ọ̀nà ọ̀rọ̀. lè ana lè hajj àlìmọ̀ burú. tó ń gbé hajj àbí àlàájá tọrọ ń bá gba tiẹ̀. lè sọlá òòsà wà bọ̀ ilá ní jàǹdà. bí wọ́n ti dé ìwọ̀n lẹ́sàn kan tọ́lọ́mọ sàn wọ́n ta ẹgbẹ́ wọ́n kó láyé rí àlìjá náà ni wọ́n lọ. wà á sá